Orin Dáfídì orí ìkẹtàdínláàádọ́jọ. Ọlọ́run alágbára. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí ohun rere ni láti máa kọ orin ìyìn sí Ọlọ́run wa, nítorí tí ó dùn, ìyìn sì yẹ. Olúwa ni ó kọ́ Jerúsálẹ́mù, òun ni ó kó àwọn ìfọ́nkálẹ̀ Ísírẹ́lì jọ. Ó mú àwọn onírora àyà lára dá, ó di ọgbẹ́ wọn. Ó ka iye àwọn ìràwọ̀, ó sì sọ gbogbo wọn lé orúkọ. Olúwa wa tóbi àti alágbára ńlá, òye rẹ̀ kò ní òpin. Olúwa gbé àwọn onírẹ̀lẹ̀ sókè, ó rẹ àwọn ènìyàn búburú sí ilẹ̀ yílẹ̀. Ẹ fi ọpẹ́ kọrin sí Olúwa, kọrin ìyìn sí Ọlọ́run wa lára dùùrù. Ẹni tí ó fi àwọsánmọ̀ bo ojú ọ̀run, ẹni tí ó pèsè òjò fún ilẹ̀, tí ó mú koríko dàgbà lórí àwọn òkè ńlá. Ó fi oúnjẹ ẹranko fún un, àti fún ọmọ ìwò tí ń dún. Kò ṣe inú dídùn sí agbára ẹṣin, kò ṣe inú dídùn sí ẹsẹ̀ ọkùnrin. Olúwa ń ṣe inú dídùn sí àwọn tí ó bẹ̀rù rẹ̀, sí àwọn tí ń ṣe ìrètí àánú rẹ̀. Yin Olúwa, ìwọ Jerúsálẹ́mù, yin Ọlọ́run rẹ, ìwọ Síónì. Nítorí tí ó mú ọ̀pá ìdábùú ẹnu bodè rẹ le, ó ti bù sí i fún àwọn ọmọ rẹ nínú rẹ. Ó fi àlàáfíà ṣe agbègbè rẹ, ó sì fi àlìkámà dídára jù kún ọ. Ó rán àṣẹ rẹ̀ jáde wá sí ayé, ọ̀rọ̀ rẹ̀ súré tete. Ó fi òjò dídì fúnni bí irun àgùntàn, ó sì fún ìrì dídì ká bí eérú. Ó da omi dídì rẹ̀ bí òkèlè, ta ni ó lè dúró níwájú òtútù rẹ̀? Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn yọ́. Ó mú afẹ́fẹ́ rẹ̀ fẹ́, omi sì ń ṣàn. Ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn fún Jákọ́bù, àṣẹ rẹ̀ àti ìdájọ́ rẹ̀ fún Ísírẹ́lì. Kò bá orílẹ̀-èdè kan ṣe bẹ́ẹ̀ rí, bí ó sì ṣe ti ìdájọ́ rẹ̀ ni, wọn kò mọ̀ wọ́n. Ẹ fi ìyìn fún Olúwa. Orin Dáfídì orí ìkẹtàdínláàádọ́jọ. Ọlọ́run alágbára. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí ohun rere ni láti máa kọ orin ìyìn sí Ọlọ́run wa, nítorí tí ó dùn, ìyìn sì yẹ. Olúwa ni ó kọ́ Jerúsálẹ́mù, òun ni ó kó àwọn ìfọ́nkálẹ̀ Ísírẹ́lì jọ. Ó mú àwọn onírora àyà lára dá, ó di ọgbẹ́ wọn. Ó ka iye àwọn ìràwọ̀, ó sì sọ gbogbo wọn lé orúkọ. Olúwa wa tóbi àti alágbára ńlá, òye rẹ̀ kò ní òpin. Olúwa gbé àwọn onírẹ̀lẹ̀ sókè, ó rẹ àwọn ènìyàn búburú sí ilẹ̀ yílẹ̀. Ẹ fi ọpẹ́ kọrin sí Olúwa, kọrin ìyìn sí Ọlọ́run wa lára dùùrù. Ẹni tí ó fi àwọsánmọ̀ bo ojú ọ̀run, ẹni tí ó pèsè òjò fún ilẹ̀, tí ó mú koríko dàgbà lórí àwọn òkè ńlá. Ó fi oúnjẹ ẹranko fún un, àti fún ọmọ ìwò tí ń dún. Kò ṣe inú dídùn sí agbára ẹṣin, kò ṣe inú dídùn sí ẹsẹ̀ ọkùnrin. Olúwa ń ṣe inú dídùn sí àwọn tí ó bẹ̀rù rẹ̀, sí àwọn tí ń ṣe ìrètí àánú rẹ̀. Yin Olúwa, ìwọ Jerúsálẹ́mù, yin Ọlọ́run rẹ, ìwọ Síónì. Nítorí tí ó mú ọ̀pá ìdábùú ẹnu bodè rẹ le, ó ti bù sí i fún àwọn ọmọ rẹ nínú rẹ. Ó fi àlàáfíà ṣe agbègbè rẹ, ó sì fi àlìkámà dídára jù kún ọ. Ó rán àṣẹ rẹ̀ jáde wá sí ayé, ọ̀rọ̀ rẹ̀ súré tete. Ó fi òjò dídì fúnni bí irun àgùntàn, ó sì fún ìrì dídì ká bí eérú. Ó da omi dídì rẹ̀ bí òkèlè, ta ni ó lè dúró níwájú òtútù rẹ̀? Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn yọ́. Ó mú afẹ́fẹ́ rẹ̀ fẹ́, omi sì ń ṣàn. Ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn fún Jákọ́bù, àṣẹ rẹ̀ àti ìdájọ́ rẹ̀ fún Ísírẹ́lì. Kò bá orílẹ̀-èdè kan ṣe bẹ́ẹ̀ rí, bí ó sì ṣe ti ìdájọ́ rẹ̀ ni, wọn kò mọ̀ wọ́n. Ẹ fi ìyìn fún Olúwa. Orin Dáfídì orí ìkẹtàdínláàádọ́jọ. Ọlọ́run alágbára. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí ohun rere ni láti máa kọ orin ìyìn sí Ọlọ́run wa, nítorí tí ó dùn, ìyìn sì yẹ. Olúwa ni ó kọ́ Jerúsálẹ́mù, òun ni ó kó àwọn ìfọ́nkálẹ̀ Ísírẹ́lì jọ. Ó mú àwọn onírora àyà lára dá, ó di ọgbẹ́ wọn.
Ó ka iye àwọn ìràwọ̀, ó sì sọ gbogbo wọn ní orúkọ. Olúwa wa tóbi àti alágbára ńlá, òye rẹ̀ kò ní òpin. Olúwa gbé àwọn onírẹ̀lẹ̀ sókè, ó rẹ àwọn ènìyàn búburú sí ilẹ̀ yílẹ̀. Ẹ fi ọpẹ́ kọrin sí Olúwa, kọrin ìyìn sí Ọlọ́run wa lára dùùrù. Ẹni tí ó fi àwọsánmọ̀ bo ojú ọ̀run, ẹni tí ó pèsè òjò fún ilẹ̀, tí ó mú koríko dàgbà lórí àwọn òkè ńlá. Ó fi oúnjẹ ẹranko fún un àti fún ọmọ ìwò tí ń dún. Kò ṣe inú dídùn sí agbára ẹṣin, kò ṣe inú dídùn sí ẹsẹ̀ ọkùnrin. Olúwa ń ṣe inú dídùn sí àwọn tí ó bẹ̀rù rẹ̀, sí àwọn tí ń ṣe ìrètí àánú rẹ̀. Yin Olúwa, ìwọ Jerúsálẹ́mù, yin Ọlọ́run rẹ, ìwọ Síónì. Nítorí tí ó mú ọ̀pá ìdábùú ẹnu bodè rẹ le, ó ti bù sí i fún àwọn ọmọ rẹ nínú rẹ. Ó fi àlàáfíà ṣe agbègbè rẹ, ó sì fi àlìkámà dídára jù kún ọ. Ó rán àṣẹ rẹ̀ jáde wá sí ayé, ọ̀rọ̀ rẹ̀ súré tete. Ó fi òjò dídì fúnni bí irun àgùntàn, ó sì fún ìrì dídì ká bí eérú. Ó da omi dídì rẹ̀ bí òkèlè, ta ni ó lè dúró níwájú òtútù rẹ̀? Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn yọ́. Ó mú afẹ́fẹ́ rẹ̀ fẹ́, omi sì ń ṣàn. Ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn fún Jákọ́bù, àṣẹ rẹ̀ àti ìdájọ́ rẹ̀ fún Ísírẹ́lì. Kò bá orílẹ̀-èdè kan ṣe bẹ́ẹ̀ rí, bí ó sì ṣe ti ìdájọ́ rẹ̀ ni, wọn kò mọ̀ wọ́n. Ẹ fi ìyìn fún Olúwa. Orin Dáfídì, orí ìkẹtàdínláàádọ́jọ. Ọlọ́run alágbára. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí ohun rere ni láti máa kọ orin ìyìn sí Ọlọ́run wa, nítorí tí ó dùn, ìyìn sì yẹ. Olúwa ni ó kọ́ Jerúsálẹ́mù, òun ni ó kó àwọn ìfọ́nkálẹ̀ Ísírẹ́lì jọ. Ó mú àwọn onírora àyà lára dá, ó di ọgbẹ́ wọn. Ó ka iye àwọn ìràwọ̀, ó sì sọ gbogbo wọn ní orúkọ. Olúwa wa tóbi àti alágbára ńlá, òye rẹ̀ kò ní òpin. Olúwa gbé àwọn onírẹ̀lẹ̀ sókè, ó rẹ àwọn ènìyàn búburú sí ilẹ̀ yílẹ̀. Ẹ fi ọpẹ́ kọrin sí Olúwa, kọrin ìyìn sí Ọlọ́run wa lára dùùrù. Ẹni tí ó fi àwọsánmọ̀ bo ojú ọ̀run, ẹni tí ó pèsè òjò fún ilẹ̀, tí ó mú koríko dàgbà lórí àwọn òkè ńlá. Ó fi oúnjẹ ẹranko fún un àti fún ọmọ ìwò tí ń dún. Kò ṣe inú dídùn sí agbára ẹṣin, kò ṣe inú dídùn sí ẹsẹ̀ ọkùnrin. Olúwa ń ṣe inú dídùn sí àwọn tí ó bẹ̀rù rẹ̀, sí àwọn tí ń ṣe ìrètí àánú rẹ̀. Yin Olúwa, ìwọ Jerúsálẹ́mù, yin Ọlọ́run rẹ, ìwọ Síónì. Nítorí tí ó mú ọ̀pá ìdábùú ẹnu bodè rẹ le, ó ti bù sí i fún àwọn ọmọ rẹ nínú rẹ. Ó fi àlàáfíà ṣe agbègbè rẹ, ó sì fi àlìkámà dídára jù kún ọ. Ó rán àṣẹ rẹ̀ jáde wá sí ayé, ọ̀rọ̀ rẹ̀ súré tete. Ó fi òjò dídì fúnni bí irun àgùntàn, ó sì fún ìrì dídì ká bí eérú. Ó da omi dídì rẹ̀ bí òkèlè, ta ni ó lè dúró níwájú òtútù rẹ̀? Ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn yọ́. Ó mú afẹ́fẹ́ rẹ̀ fẹ́, omi sì ń ṣàn. Ó fi ọ̀rọ̀ rẹ̀ hàn fún Jákọ́bù, àṣẹ rẹ̀ àti ìdájọ́ rẹ̀ fún Ísírẹ́lì. Kò bá orílẹ̀-èdè kan ṣe bẹ́ẹ̀ rí, bí ó sì ṣe ti ìdájọ́ rẹ̀ ni, wọn kò mọ̀ wọ́n. Ẹ fi ìyìn fún Olúwa.